ẹ̀yin tèmi báwo ni mo kí yín pé a kú ewu ọdún ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ lágbára Ọlọ́run ọdún ẹ̀mí wa torí ọdún eléyàrí ọdún tó ń bọ̀ láṣẹ tìjùmọ̀rẹ́ gbogbo wa pátápátá ohun tó dùn la máa gbọ́ nípa ara wa a ní gbọ́ àbúrò nípa ẹnì kọ̀ọ̀kan láṣẹ tìjùmọ̀rẹ́. Yeah, it means today Shina Ayo Oyinlola tekuteku larada tomotomo la fẹ́ràn ilé bàbá tó bí mi lọ́mọ. Here with me is the OHO president. I'm talking about Oodua Heritage Organization president. The man behind that big award that you're hearing about in California, USA. Can I call you Major? Can I call you Captain? What can I call you? Well, I think the best way to call me would be the follower. Okay, follower Yemi Martins. And I will tell you what the follower means. What does that mean? Later we'll come back to that, right? It all depends. If you want me to tell you what the follower means, I can do that right now. Okay, sure, we're interested. Okay. Talking in terms of leadership. Yeah, leadership entails a leader and followers. Oh yeah. We have a leader because of followers. Okay. And we have followers because of a leader. But you cannot have a leader without a follower. Yes, sir. As I mentioned. Yes, sir. But it goes all the way around. A leader, in order to be able to lead properly, you need to switch spots with your followers. So you'll be part of them. You have to be part of them, and meaning that you have to be a participative leader. So which means you're not going to be a dictative leader. You don't want to dictate to your followers what you want them to do. You want to partake in everything. You want to be a participative. This is the only way by which you can gain respect from your followers. Wow. So that makes you what? A follower. A follower. Not a leader. Bravo. Thank you for that, sir. All right. I know a lot of people will be asking, what is OHO 2018? It has come to stay. It's been on ground for a while now, but because this is the new president of the organization, I think he has to clean it. That's what he's doing now. And a lot of people are receiving an award here in California, USA. And let me tell you, Ramon Lava. Ramon in USA. People be saying so quick, Sir, can we meet you, sir? Yes. Personally, I am a man of a different background. Okay. I cut across all disciplines. Okay. Be it entertainment, engineering, technology, military, law enforcement, and I'm very, very friendly. I can see. I can blend into any environment. As a chameleon, sir. As a chameleon. Thank you very much. But blending into different environments as a chameleon doesn't really make me to be a chameleon, because chameleon to some people means unpredictable personnel or someone of bad reputation. Okay. But for me, being a chameleon means that I have a very high adaptability, which means I can adapt into any situation I find myself. Ability to get along with people. Ability to get along with people. And as I have mentioned earlier, as a follower, you have to be able to participate. You have to be able to feel what your followers are feeling. Okay. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, orúkọ mi ni Ọláyẹmí Tanifeani, who wants us to have Martins, ọmọ Ọ̀sàlẹ̀ Èkó ni mí. Ọmọ Èkó Àkété, ìlú ọgbọ́n Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀,
Arọ̀dẹ̀dẹ̀ má jà. Arọ̀dẹ̀dẹ̀ má jà. Èmi ọmọ èkùrọ́ kọ̀rọ̀bùtù tí ń bí ọmọ àrẹ̀ṣà nínú. Ilẹ̀ bá mi. Èmi lọ́mọ fènìṣẹ́po níbi rẹ̀ṣà nínú. Anyway, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. So, like I said, I hailed from Lagos. Okay. Ṣé ìbínú sí mi? Àwọn gbọ́ yín. Yorùbá lẹ́ni máa sọ. Ọmọ Èkó ni bíbí wo ni lọ́lẹ́ ẹ̀kọ́. So mo dàgbà sẹ́kọ̀ọ́, gbogbo ilé ẹ̀kọ́ mi Èkó. Ìgbà tí mo wá sí Amẹ́ríkà mo tún continue pẹ̀lú àwọn Èkó. Ẹ má bínú, mo máa fi Yorùbá díẹ̀díẹ̀ òyìnbó díẹ̀díẹ̀ sáàárín Yorùbá yẹn. Yorùbá wa ò dán mọ́rọ́mọ́rọ́. Ìtorí ẹ̀ náà la ṣe gbìyànjú láti jẹ́ ọmọ Odùduwà. Ká lè máa fi yẹn máa polish Yorùbá wa kó lè dán. Ká lè fi yẹn polish ẹ̀. So òun ni gbogbo nǹkan tí à ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé àìmọye àwọn èèyàn tí wọ́n wà níta gẹ́gẹ́ bí irú èmi báyìí náà tó jẹ́ pé Yorùbá àwọn ọ̀dọ́ àwọn míì ò tiẹ̀ gbọ́ rárá, àwọn míì tẹ́ bá sọ fún wọn wípé tẹ́ bá pọ̀ òwe níwájú àgbàlagbà míì tó ti wà nílẹ̀ aláwọ̀ funfun yìí pé tó ṣe bí òwe o a ní ẹ ṣe. Ọ̀gẹ̀dẹ̀ dúdú ìyá mi. ẹjọ́ ọ̀dà bá tẹ̀ tí ní tó ṣe bí òwe o a ní ẹ ṣe. ẹ ṣe ló yẹ kó sọ ní àbí wà pa ní. So mo ti rí oríṣiríṣi gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, so ìtorí ẹ̀ ni nǹkan tó really attract mi sí inú ẹgbẹ́ yẹn nìyẹn, ẹgbẹ́ Oòduà nìyẹn, nítorí pé mo wò wípé àwọn ìran tí ó wà ní ìsìn, nǹkan tí mo dára sọ ni pé the generation we have right now àti generation to come, tí a bá padà lọ sí root wa, ìpìlẹ̀ wa, ṣé mọ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ wọ́n ní ilé tí ìpìlẹ̀ ò bá. Ìpìlẹ̀ bá ti bàjẹ́ olódodo dà. Okay, tí ìpìlẹ̀ bá ti bàjẹ́ olódodo dà. Okay, which means pé tí foundation building ò bá wà very very firm. There's no way you can build. You cannot build anything on top of it. So of which àwa tí a ti bá wà ní irú àwa báyìí nísìnyí aláti jẹ́ kí ìpìlẹ̀ tí a dúró lé lórí kó strong. Especially ẹ̀ẹ́dẹ̀ tí ń lo 20 ní Amẹ́ríkà. ẹ ti gẹ̀ẹ́sì so àwọn tá a ti di bàbá Amẹ́ríkà báyìí. Sorry, omi láti sọ ẹ̀yẹ tèmi ẹ̀ máa ń lò. It's just the bitter truth. You know, when you have been in UD for a while, there are a lot of things that you will be missing out on. Yoruba, your Yoruba will not be as normal as it will be a touche Yoruba. Yoruba yẹn o la máa ń pè ní Yonglish. So agbẹ́ ẹgbẹ́ ìkàlẹ̀ nítorí fún àwọn ọ̀pọ̀lọpọ̀ wa tó ní àwọn ọmọ nílé tí wọ́n bí àwọn ọmọ lẹ́nu jọ mẹ́ta ẹ̀ka àti àwọn tó ń ti bí sẹ́yìn díẹ̀ tó jẹ́ pé wọn ò gbọ́ Yorùbá, wọn ò mọ ibi tán ti wá, wọn ò mọ reason tá a fi ń sọ̀rọ̀ Yorùbá, wọn tiẹ̀ mọ nothing about Yorùbá ju pé they are from Africa lọ. But we need to make it, we need to change it a little bit, and that is why we have the face of the people, Engineer Yemi Martins at the wheel now. Engineer Yemi, àwọn kan ti wà tí wọ́n ti wà ní orí ipò president for a while. Kí ló dé tá a gbọ́ nǹkan pàtó wọn tó yẹ pé gbà tí yín là tó bẹ̀rẹ̀ sí ní gbàlú. Ṣé mọ̀ àwọn náà ń sọ̀rọ̀ bọ̀ nǹkan tí mo fẹ́ kẹ́ understand ni pé time ti tèmi yìí time social media ni. Ṣé dẹ̀ mọ̀ ẹ lè fi wé ìgbà tí a kọ́kọ́ wọ ìlú Amẹ́ríkà tí ó jẹ́ pé tí ò sí social media, tí kò sí WhatsApp, kò sí Facebook, lẹ́tà la ń kọ síra wa. Àmọ́dé rántí gbogbo wa náà la máa rántí ìgbà tó jẹ́ pé tí a bá fẹ́ gba fóònù láti ìlú òyìnbó lágo láìtẹ̀ la máa lọ. Ìyẹn tún dà tí ó jẹ́ pé odidi àdúgbò kan lọ báyìí ilé kan péré ní fóònù wa. Ilé kan péré ní fóònù wa. Ó jẹ́ pé aago 12 ọ̀sán lẹ fẹ́ gba phone call, ẹ ti lọ jókòó síbẹ̀ láti aago 6 àárọ̀. Torí pé wọ́n máa pè wá sẹ́ẹ̀. Ṣé ẹ ti sọ fún náà wọ́n pè? Èyí náà ni ó pè. Lẹ́tà tó kọ sí mi gbẹ̀yìn. Ó ní Sunday yìí lòun pè. So ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So but the good thing right now ni pé social media yẹn ó really help
ẹ mọ̀ wọ́n pé it will be a very good medium fún wa láti fi lè promote culture wa then láti lè fi tún máa conserve culture wa. Alright. Let's go in English a little bit now. What informs the award in the organization? Well, the award in the organization is okay. Let me take it this way. I put the award together for one reason, and the reason ni pé a lot of voices ló ti wà pẹ̀lú organization yìí tí a gbúrò mọ́. A lot of àwọn èèyàn náà ti ṣiṣẹ́ takuntakun nínú organization yìí. Nígbà tí mo wo archive organization yìí tí mo wo gbogbo nǹkan tán ti kó síbẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí kémi tó gbàjọba, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti fi tara ṣẹ́mọ̀ àti gbogbo ẹ̀mí wọn tó ti fi sìn. Báwo ni a ṣe fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n ṣe I recognize it. So you have to bring in the award. Èló la fẹ́ fún wọn, oúnjẹ wo la fẹ́ rà fún wọn, bí kò ṣe pé ká fún wọn ní nǹkan tó jẹ́ pé ó máa wà of a good memory. Tó jẹ́ pé generation to come wọ́n máa ní nígbà tí dáàdì mi jẹ́ member Odùduwà heritage lélẹ̀ award tán gbà lélẹ̀. Eléyìí á tún mú ọmọ yìí náà láti lè continue níbi tí bàbá ẹ̀ bá dé pé gbogbo akitiyan bàbá òun gbọ́dọ̀ já sásán àwọn èèyàn wọ́n recognize ẹ̀. So nǹkan tó fa award yìí nìyẹn, and a dẹ̀ tún try láti tún extend ẹ̀ jáde kúrò ní àárín àwa ọmọ Yorùbá nítorí pé believe ìgbàgbọ́ ti tèmi gẹ́gẹ́ bí ọmọ Èkó ni pé gbogbo èèyàn tó bá ti lè sọ Yorùbá tó dẹ̀ ti gbọ́ Yorùbá ọmọ Yorùbá náà ni no matter irrespective of ibi tó ti wá. Tẹ́ bá dẹ̀ wò àwọn tó gbọ́ Yorùbá bí mi ò mọ̀ bóyá ẹ rántí o ẹ̀yin tẹ́ wá lé ẹ̀yin gangan fúnra yín mi mọ̀ bóyá ẹ rántí. Nígbà tá à ń ṣe wàhálà àwọn ọmọ Ìgbò àwọn ọmọ Ẹdó àwọn ni wọ́n ní A1 bẹ́ẹ̀ ni tó tọ́ ni àwọn adájọ́ ọmọ Yorùbá gan agídí la fi ní let my people go sí so ìyẹn túmọ̀ sí pé àwọn gbọ́ngbọ́n Yorùbá ju àwa lọ because èèyàn tó bá fẹ́ tí ó bá fẹ́ kọ́ èdè tí kò mọ̀ ó máa ń mọ̀ ju elédè gbọ́ngbọ́n lọ bẹ́ẹ̀ because àwọn elédè ò ní kàkún torí nǹkan ti ní ni. So ìtorí ẹ̀ ni mo ṣe wò pé ẹ jẹ́ ká tiẹ̀ ká pọ́n wọn lé ká appreciate wọn wípé wọ́n really ìfẹ́ ni èdè nǹkan téèyàn bá fẹ́ ṣe tí kò bá fi ìfẹ́ fi ṣe kò sí bó ṣe lè ṣe tó máa dáa but ọkàn ní gbogbo nǹkan wọ́n fọkàn sí ni wọ́n fẹ́ gbọ́ èdè wọ́n dẹ̀ gbọ́ ìjọba tó fà á nìyẹn. a ní nínú àwọn aláwọ̀ funfun náà tó jẹ́ pé wọ́n wá sí Nàìjíríà tí wọ́n ń kọ́ èdè Yorùbá and believe you me they're trying the best. Some lọ ṣe Ifá, some on gangan, some different kind of things like that. Tí èdè wọ̀ bá dà, tí ò bá ṣe mú yẹn gan. Will anybody leave his country and come to Nigeria to learn it? That is why tó jẹ́ pé nítorí mú dání ọmọ yìí rẹ̀. Tó bá mọ iye ẹ̀ ní ọmọ pé kọjá bẹ́ẹ̀. Ọmọ kan ní oníjọ́ kan. Mo sọ fún ọmọ tàwé mu yín. Tó bá lè ka ogún, abẹ́ ọ̀kan lórí ogún àti márùn-ún. Wọ́n fún ọmọ orí $20 méjì yé ló lẹ́gbẹ̀ẹ́ $40 bá kó $40 lọ́wọ́ lọ́mọ ìbá bẹ̀rẹ̀ wà ló kan tú èjì mi ni àwọn tí wọ́n bẹ́ẹ̀ bí ọmọ impressing mi lórí tírí ẹ̀ta ẹ̀rin báyìí bá arúgbó lórí tẹ́ẹ̀nì onítẹ̀ẹ̀ ni ẹ̀wà ọmọ ìlà mi pa mo tó wo $40 ìgbé owó ìlọrí ló tún bẹ̀rẹ̀ lẹ́kùn òkàlà 12 èjìlá tààdé ẹ̀tàrà àwọn tí wò pé tó bá dórí 16-17 wọ́n máa yíwọ́ 17 bẹ́ẹ̀ máa pẹ́ ẹ̀rìndínlógún ẹ̀tàdínlógún ẹ̀ lè báwo yìí sí pẹ́lẹ́ tún dórí 16 lónìí 16 ẹ̀rìndínlógún 17 ẹ̀tàdínlógún ni ẹ̀yà lọ má gbà fún ẹ̀yìn kó kàdé 50. nígbà wo tó bá ti kọjá dé èyí ọ̀dà bẹ́ẹ̀ mo tún wo $20 méjì ń gbé àwọ̀ yìí lọ n kò tún dórí ogún ní 20 ogún n kò dórí 21 ní 21 ogún 1 22 ogún 2 lẹ́yìn àwọn ṣe owó padà lọ́wọ́ so what we're talking about is that tó bá fẹ́ gbọ́ Yorùbá really gbọ́ Yorùbá yẹn dáadáa gbọ́ Yorùbá yẹn dáadáa ìyẹn ni pé mọ̀ bó ṣe ṣe tó fi jẹ́ pé Yorùbá tiẹ̀ wọ́n mọ̀ sọ nípa ẹ̀ pé no
Yorùbá tí lágbádá ń sọ yìí yàtọ̀ fún pàwọn sọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ lórí Yorùbá bí ẹni tí máa ń jẹra ẹni lẹ́sẹ̀ báwo lẹ ṣe make wave nínú àárín Yorùbá torí wọ́n ní ọ̀rọ̀ wá sọ̀rọ̀ ẹ̀yìn sọ̀rọ̀ wájú gbogbo ẹ̀ báwo lẹ ṣe ṣe sẹ́yìn ọ̀gbọ́n ni àbẹ́ ń gbọ́ ẹ̀kan tí ẹ fi sí. tẹ bá wo fìlà tí mo dé ẹ rí i pé ó kọjú kúrò lọ́dọ̀ yìí. ọ̀dọ̀ àwọn kan ló kọjú sí. òun là ń pè ní fìlà máa wò bẹ̀. tó tẹ bá ti wọ fìlà máa wò bẹ̀ ẹni tó kú wọ́n sọ̀rọ̀ ẹ̀. ṣe rí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe àwọn tó máa ṣe tiyín á ṣe tiyín àwọn tó ní ṣe tiyín ò ní ṣe tiyín. kò sí bá ṣe ṣe bolo Yorùbá tí ò ní rùn gbẹ. ṣùgbọ́n ẹni tí ò ṣe tiyín ẹ jẹ́ kí n yálò nínú ọ̀rọ̀ ìwé mímọ́ Bíbélì ó ní tí ebi bá ń pa ọ̀tá ẹ̀ fún lóúnjẹ. ó mọ̀ pọ́tà mi ni o. fún lóúnjẹ. tí òǹgbẹ bá gbẹ ọ̀tá ẹ̀ fún lóúnjẹ fún lómi mu. kí n tún fún lómi mu. tẹ́ bá kà síwájú díẹ̀ sí ó ní nípa fífún lóúnjẹ àti fífún lómi mu á yí ọkàn ẹ̀ padà. a lè mọ̀ pé a lè máa ṣe dáadáa sí ẹ. tó lórí pé dáadáa ló fẹ́ fún. àgbà onítàn lórílẹ̀ mọ́ láìkè hàn ọwọ́ inú Yorùbá náà ọwọ́ inú ẹsẹ̀ ẹ̀fà kan tó ní adélẹ́ pátá lórúkọ tí a kà. so nǹkan tẹ́mi believe nínú ẹ̀ ni pé tí bá gé ara yín nísì pẹ̀lú ọbẹ̀ ẹ̀jẹ̀ ló máa jáde. bẹ́ẹ̀ni. bí mo gé ara mi ẹ̀jẹ̀ náà ni. kí ni kọ́lọ̀ ẹ̀jẹ̀ náà. pupa náà ni. tí nǹkan kan bá ṣẹlẹ̀ ó lè jẹ́ ìjọba fún mi lẹ́jẹ̀. àwọn anẹ́ni tó rò pé kò tiẹ̀ tọ́ọ̀ka kún òun lọ́wọ́ ṣe lè fún ọ. so tí àwọn èèyàn bá lè máa wo nǹkan báyìí. to be our brother's keeper. a mọ̀ wípé jíjẹrẹ ni lẹ́sẹ̀ àbí jíjẹrẹ ni lórí àbí àìmáka kan ọ̀rọ̀ ẹnìkan kún àbí nǹkan kan bẹ́ẹ̀ nonchalant attitude lórí àwọn nǹkan kan kò really worth it. Gbogbo ilé tá a sọ̀rọ̀ ẹ̀ bá ṣe sọ̀rọ̀ yìí àwọn kan ń kú lọ́wọ́ báyìí. bẹ́ẹ̀ làwọn kan lè ṣe ń dáyé. bẹ́ẹ̀ làwọn kan ṣe ń dáyé. kí ló dé tí àwa tá a wà láyé ọjọ́ mélòó ló kù fún wa. Okay, quick analogy statistically tó bá bí wa sáyé láti first year wa sí 18 years kò tí yẹ yín nísìn àwa kọ́ la láyé wa. wọ́n bá wa wọ́n bá ìdí gbangba náà. now láti 19 sí age of 60 òun ni gbogbo ayé ta ní mọ́. just 19 to 60 that's how many years about 40 years in interval right. that's it 40 years. làwa gbé láyé that's it. gbogbo nǹkan tá a wá gbé láyé nìyẹn. tí ó nù 40 years yẹn tí a bá. 40 years yẹn náà lè máa ṣiṣẹ́ 40 years yẹn lè máa bímọ àárín 40 years yẹn lè máa kọ́lé àárín 40 years yẹn lè máa ra mọ́tò àárín 40 years yẹn lè fẹ́ da gbogbo nǹkan tẹ́ fẹ́ dà because kí ni 60 yẹn ẹ ti padà lọlé. ní táìmù yẹn kò sí nǹkan tí ó lè ṣe èèyàn àrùn lè ṣe èèyàn kó dé èèyàn mọ́lẹ̀ ikú lè pààyàn gbogbo ẹ̀. now okay ọmọ ọdún mélòó wà ní wá báyìí. sáàdì tí ń bá wọ èèyàn tó máa wọ. ọmọ kékeré ni mí ni mo fẹ́ sọ ọmọ àná ni ó ní mo fẹ́ ọmọ àná ni mí ọmọ kékeré ni mí so tẹ́ bá wo gbogbo ẹ̀ nísìnyí gbogbo wa tá a jágbàlagbà a ti ń lọ sí ìrọ̀lẹ́ ayé àwa kan ti wà ní ìrọ̀lẹ́ ayé inú 40 years yẹn ẹlòmíì nínú wa ọdún méjì péré lọ́kùnrin kò fi lò tán ẹlòmíì ó ti wà lé téńté ẹlòmíì ọdún márùn-ún kí ló wà nínú ẹ̀ tá lè fi ọwọ́ ṣe ká ṣe ká fọwọ́sowọ́pọ̀ ká di kọ̀ọ̀kan náà kí èdè wa kó bára wa mu kí eléyìí bá ní nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu lágbájá lẹ máa gbọ́ lẹ́nu tá mẹ́rin kí ló dé tá à ń jẹrọ ṣẹ́rí gbogbo kí ní ó máa ń take time kò yẹ yín nísìnyí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi kan Ṣínà Ayọ̀ Oyinlọ́lá ní orúkọ ẹ̀ ó ṣe civil engineering àjọ sọ̀rọ̀ ilé kíkọ́ níjọ́ kan àjọ wò pé ṣé kéèyàn kọ́lé láti ilẹ̀ ló dáa ni àbí kéèyàn renovate ilé àjọ wò ó ní kéèyàn kọ́lé láti ilẹ̀ ó máa ń dùn ju kéèyàn renovate ilé lọ gbogbo wa bá dẹ̀ wò ó tọ̀rọ̀ ni ìyá ẹgbẹ́ yìí nísìnyí renovation ni ó máa take time kò
kò lè easy. Kọ́sí àbá kọ láti ẹ̀rọ ní style tó fẹ́ kọ́. èèyàn kan ò dẹ̀ lè renovate ilé. Kò possible. Bẹ́ẹ̀ ṣe pé carpenter lẹ́ máa pé bricklayer lẹ́ máa pé welder lẹ́ máa pé electrician lẹ́ máa gbogbo oríṣiríṣi skill lẹ́ máa gbé wọn lọ́sẹ̀lẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tó ṣẹlẹ̀ nìyẹn. Torí àwọn kan ti kọ́ sílẹ̀. Àwọn renovate ni. Àdẹ̀ ní sùúrù Nàìjíríà díẹ̀ rárá. Renovation yẹn ni ó pẹ́lú. Ẹ wo South Africa. Ẹ wo gẹ́gẹ́ bí ilé tó ẹ̀ṣẹ̀ kọ́. Bí wọ́n ti dìde visa náà wá ní Nàìjíríà lábí wá South Africa. Adẹ̀ ti wà kí South Africa tó wà. According to independence. So bí mo ṣe rí nìyẹn. So gbogbo wa nísìnyí a need láti fọwọ́sowọ́pọ̀ láti renovate gbogbo skill la need. Ẹ jẹ́ ká wo Oòduà Heritage Organization. Ṣé ní California nìkan lè fẹ́ gbé dúró sí ni àbí ẹ ní àǹfààní láti jẹ́ kó ní ẹ̀ka káàkiri gbogbo orílẹ̀-èdè Amẹ́ríkà? Well, Oòduà Heritage Organization jẹ́ chapter kan tí ó jáde kúrò nínú national ọmọ ẹgbẹ́ ọmọ Yorùbá national level. Okay. So a ní ààrẹ fún ẹgbẹ́ yìí, so Northern America. Okay. So that is ó comprise America àti Canada. Okay. So gbogbo àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá. So a máa ń ṣe convention, annual convention. So àwa báyìí nísìnyí a di San Francisco Bay Area. Àwọn ti Sacramento wà. Àwọn ti LA wà. Àwọn ti Fresno wà. Okay. So but ní San Francisco Bay Area wa yìí kò yẹ yín nísìnyí àwa Oòduà Heritage Organization ni à ń ṣe kò kárí rẹ̀ fún àwọn ọmọ Yorùbá. A fẹ́ kí gbogbo ẹ̀ mọ̀ níbí nítorí pé a fẹ́ kí ó máa dún lókèèrè kí wọ́n máa gbọ́ nípa wa. Ẹ má bínú, mo fẹ́ dọ́gbọ́n fún àwọn èèyàn tí wọ́n ń try láti sọ ni pé bí kéèyàn ní ìkànnì pákó ní Ẹgbẹ́dáńbẹ̀ kọ́ wá farabalẹ̀ ní ìmíì ní Àlímọ̀ṣọ́ ìyẹn ní very close to ó ti yé yín ṣáìdì inú ní ọ̀nà bí Abẹ́sán ìpàjà ká tún wá níbẹ̀ yẹn kọ́ ọ̀wé kan tún wà Muskin tó ti yé yín ká tún wá níbẹ̀ yẹn tún kọ́ ìkan tún bẹ ní Abúlé Ẹ̀gbá tó ti yé yín sẹ́rí gbogbo tí wọ́n sọ yẹn náà ó ń wọnú ara wọn díẹ̀díẹ̀ míì tún jáde náà tó bọ́ sógun state tó tún bọ́ sọ́yọ́ state torí ẹlòmíràn máa ń pè Sacramento kìíní kankan tó. Okay, ẹ ṣe gan. Ẹ wá mi ru different city nìyẹn but tí bá ní different city yẹn main city ní àwọn èyí tó jẹ́ ìlú gbọ̀ngàn níbẹ̀ nìyẹn àwọn ìgbèríko wá sọ̀rọ̀ àwọn ẹ̀ tí mò ń try láti sọ fáwọn èèyàn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn but báwa ṣe fẹ́ ṣe a fẹ́ kí a ní representative ní gbogbo city tó surround wa so at least aláti gbé Yorùbá lárugẹ because èdè yìí ó ti di universal language. Bẹ́ẹ̀ni o, everybody ti ń gbà. Ẹ bá Google Yorùbá anything tẹ́ bá type Google Translate abayin translate ẹ̀ sí Yorùbá. Bẹ́ẹ̀ni. Tẹ́ bá dẹ̀ kọ Yorùbá sínú Google Translate abayin translate ẹ̀ sí English. That is just to tell you wípé ibi tí Yorùbá ti dé. Ó ti jìnnà. Àwa ní kọ́kọ́ ló wà l'Áfíríkà, èdè wa ní kọ́kọ́ ló wà ní Nàìjíríà. But special interest tí wọ́n ní sí èdè wa worldwide. Òun ló jẹ́ kí wọ́n máa bá wa gbé lárugẹ. Àwa gan ẹ jẹ́ ká gbé èdè wa lárugẹ. So ẹ jẹ́ ká wá wò nísìnyí gbogbo wa. Èdè Yorùbá yìí ibi tó dé nísìnyí, how do you make money in it? Tí o fi lè jẹ́ pé ẹ lè ṣe award àbí àwọn tó fẹ́ gba award yìí ló ń fún yín lówó ni àbí ẹ̀ ń gbowó lọ́dọ̀ àwọn sponsor kan tẹ́ fi lè rí ṣe báyìí. Well, ṣé rí ẹni tó bá máa jẹ́ olórí ó láti jẹ́ olórí tán ni wọn kì í jẹ́ olórí díẹ̀. Yóò fara gbá nǹkan tí ó pọ̀. So kò sígbà tí ẹ ní kọwọ́ sápò ara yín gẹ́gẹ́ bí olórí tẹ́ni náwó ara yín. So ṣùgbọ́n ọpọlọ ní tábà débi òrùkáfò. káfò sẹ́yìn. So ẹgbẹ́ ṣe ṣùgbọ́n nítorí pé I'm a man with a creative mind. Oye nísìnyí mo máa ń like kí nǹkan kó wà unique. So ẹgbẹ́ ṣe títí wọn gbọ̀ngàn láti fikún. You are with the like mind. Exactly, yeah. So yes, gbogbo wa àwa kọ̀ọ̀kan
a chipping owó láti lè fi to push ẹ̀ dé level today yìí so gbogbo ẹ̀ lọ ṣá ẹ jẹ́ ká fi agbọn sílẹ̀ fún oníkọ́. ẹ bá gbọ́n lẹ̀ fún mi. àwọn àti mo fẹ́ dúpẹ́ lọ gbogbo ọmọ ẹgbẹ́ OHO tó wà ní California àwọn náà jẹ́ kémi débi báyìí agbélé ni o alùmọ́tò ni o afò lórí òfurufú ni àwọn ni wọ́n gbé gbogbo ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín ojú òní tìyín náà ní tán owó yín. tẹ́ bá ti ń pẹ́ tẹ́ ti ń wò pé àìwá ní ṣe máa ń rí gbogbo àwọn tó ti pè mí fún MC tàbí tí wọ́n ti rí mi wò bí ìrànlódé ni wọ́n mọ̀ pé ẹ̀gàn ni ẹ̀ ń bá ló wọ ọ̀tẹ̀rù ìtọ́fẹ́ fi tán náà náà ló mú ẹ̀ ń bá sì ní kí n sínú ayọ̀ ń sọ orin kíní ni wọ́n fi sí lẹ́yìn orin tọ́gbà àràbí ó lẹ́ni tí ò rí wa rí kankan. Alright, ní ibi tí àwa dé lẹ́yìn tàbá ti ṣe àwọ́ọ̀dù ìtàn ṣé ẹyọkan báyìí náà ni máa wà ní àbí it's going to be a thing that you have to be getting every year. Well, who are those that deserve the award that you give it to? Well, award is going to be a continuous one because àwa ò kì í ṣe end of the year party. Okay. Banquet ni a máa ń ṣe. Okay. So banquet tí a dẹ̀ ń ṣe ti rí pé ó ti fall sí corporate world. Oh yeah. So and end of the year party is good, but message tí gathering méjèèjì or function méjèèjì tí ó ń jù síta ó yàtọ̀tọ̀ bẹ́ẹ̀. So ìtorí ẹ̀ ni a ṣe ń ṣe but ó máa jẹ́ continuous one every year ló máa lọ. And nípa bí a ṣe ń àwọn recipients yẹn àwọn executive ló máa ń decide. So àwọn èèyàn máa nominate orúkọ a máa jókòó a máa wo gbogbo impact wọn ní community not society ní community kò tí yẹ yín nísìn okay kí ni àǹfààní tí àwọn èèyàn ti jẹ kò ń ṣe àwa gẹ́gẹ́ bí Odùduwà o tí àwa ọmọ ilẹ̀ Áfíríkà ti jẹ lára èèyàn báyìí ìtorí ẹ̀ ló fà tó jẹ́ pé kò kì í ṣe àwọn èèyàn tó jẹ́ Yorùbá nìkan là ń fún ní award. So it has to do with anybody tó bá ti jẹ́ a respected personnel in the community là ń fún ní award. So àwọn executive ló ń decide tó máa gba award bóyá a fẹ́ fúnyàn ní ilé ni o bóyá a fẹ́ fúnyàn lóko ni bóyá a fẹ́ fúnyàn ní àjòjì o àwọn executive ló ń decide. ìbáṣepọ̀ ló wà láàrin Oòduà Heritage Organization àti Nàìjíríà jẹ́ ní ẹni òpó kan tó di ìmú Nàìjíríà. Well, òpó kan tó di gbogbo amú ní Nàìjíríà òun náà ní Yorùbá. Okay. So and àwa jẹ́ representative Yorùbá ní ilẹ̀ aláwọ̀ funfun. So àwọn gómìnà lẹ́kọ̀ọ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn ní ilẹ̀ Nàìjíríà nílẹ̀ Yorùbá wọ́n mọ ẹgbẹ́ ọmọ Odùduwà nítorí wípé tí wọ́n bá ti dé ibí yìí ọmọ máa wá ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n lè trust stay wọn sí lọ́wọ́ níbí báyìí yálà ẹ̀mọ̀ kò sí ibi téèyàn ò bá dé rí èèyàn wà ní ọmọ ajájèjì fún yàn ní tó ṣèdè wa ni. That's it. Ó dá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run á túbọ̀ máa wọ̀ pẹ̀lú yín. Níbi tá a bá dé yìí kí ni àmọ̀ràn tẹ́ ní fún àwọn èèyàn wa? Àmọ̀ràn tí mo ní fún àwọn èèyàn wa ni pé ìlúkìlú tí wọ́n bá wà ibikíbi tí wọ́n bá wà. Ìyẹn níbikíbi tí wọ́n bá ti wà. Níbikíbi tí wọ́n bá ti wà. Okay. Kò bá jẹ́ Amẹ́ríkà ni kò bá jẹ́ London ni kò bá jẹ́ Nàìjíríà fúnra rẹ̀ gan ni. Ẹ jẹ́ ká gbìyànjú láti darapọ̀ mọ́ ẹgbẹ́ ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká gbìyànjú láti darapọ̀ mọ́ ẹgbẹ́ ọmọ Yorùbá. Kò bá má jọ ẹgbẹ́ ọmọ Yorùbá gan kò bá jẹ́ ẹgbẹ́ tó bá ṣàtijọ́ ọmọ Nàìjíríà tí wọ́n ń sọ èdè yín tó jẹ́ pé kò sí bá ṣe lè ṣe wọ́n lè trace yín mọ́ wọn nítorí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní some years back ní ìgbà tí mo lọ sí national convention wa ẹgbẹ́ ọmọ Yorùbá national ni wọ́n ti sọ̀rọ̀ yìí ọmọkùnrin yẹn ó ń bọ̀ láti Nàìjíríà ni bó ṣe kú sínú plane yẹn. irọ́ ìgbà tó kú sínú plane ibi tí plane máa dé tó ti fẹ́ ní transit láì pé Chicago ni àbí Atlanta ni
wọ́n rí pé ọmọ Yorùbá ni wọ́n pe ọmọ ẹgbẹ́ ọmọ Yorùbá wọn lórúkọ ẹ̀ nínú list wọn mọ ẹni tó fẹ́ gbókò ẹ̀ fún Ọlọ́run ní jẹ́ kókò wa kó di rádaràda. àmì o àti ẹni kú nìsín. so yàtọ̀ sí yẹn ìgbà tí wọ́n tún máa trace ẹ̀ lọ wọ́n rí pé South Carolina ló ń lọ ní South Carolina wọ́n pe ààrẹ ẹgbẹ́ ọmọ Yorùbá níbẹ̀ wọ́n ò mọ̀ ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé kó wọlé kó lọ ṣiṣẹ́ kó padà kó jáde kò lọ́rẹ̀ẹ́ kò ní kankan ṣùgbọ́n gbogbo eléyìí tá à ń sọ yìí ó take time kí wọ́n tó lè rí resolve kí wọ́n tó lè rí bí otherwise wọ́n á ṣe mass burial fún ni. ṣẹ́rí ipò join ẹgbẹ́ kò kí ń ṣe nítorí owó tí ẹgbẹ́ fẹ́ gbà lọ́wọ́ wa àbí nǹkan tá a fẹ́ fún ẹgbẹ́ àbí mo nítorí fún àǹfààní ara wa ní. ká lè jọ máa ṣùgbọ́n ara wa nígbà tó bá bá ń ṣe nǹkan. ṣẹ́rí Ọlọ́run dá wa àṣírí mẹ́rin ló ní ẹyọ kan péré ló fún wa nínú ẹ̀ mẹ́ta yòókù kò jẹ́ ká mọ̀. ǹjẹ́ ẹ mọ̀. làbárè kí ni àṣírí àkọ́kọ́. àṣírí àkọ́kọ́ ni ọjọ́ tá a bí wa gbogbo wa la mọ̀ ọjọ́ tá a bí wa. èyí tó fún wa nìyẹn. ṣùgbọ́n nǹkan mẹ́ta yòókù tí kò fún wa ọjọ́ tá a máa kú àmọ́ ibi tá a máa kú sí àmọ́ irú ikú tó máa pa wá àmọ́. nítorí àmọ́ eléyìí òun ló ṣe dáa ká darapọ̀ mọ́ ẹgbẹ́ Ọlọ́run ní jẹ́ kí òkú wa di òkú mass burial. àmì o ikú àgbálẹ̀ ẹ̀dọ̀ nìyẹn ẹgbẹ́ gàdé pé of pleasant memory. òun náà ni ẹ ti gbọ́ yẹn ààrẹ ẹgbẹ́ Oòduà Heritage Organization ọ̀gbẹ́ni Yẹmí Martins àwọn ni mo ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ Ọlọ́run ọba mi sì ti ń gba ẹnu wọn sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ lè gbọ́ níwọ̀n bá tí wọ́n ti lè yànnà náà lédè Yorùbá tiwọn tọ́lẹ́ lómi èdè Yorùbá ni ọmọ wò pé Yorùbá wọn ni ọ̀dọ́mọ́rọ́ yìí. ẹ má bínú sí accent mi ẹ má bínú. Yorùbá tí wọ́n sọ kọ́ ní kẹ́ ẹ wo òye àti ọgbọ́n tó wà nínú nǹkan tí wọ́n sọ kọ́ ní kẹ́ ẹ wo Ọlọ́run ló fi máa rí adẹ́wà pẹ̀lú wa ojú òní tì yín ojú òní tì àwa náà. níbi táwa dé yìí táwọn èèyàn bá fẹ́ darapọ̀ mọ́ yín ṣe lè fún wọn ní nọ́mbà tí wọ́n lè pè. tó bá fẹ́ darapọ̀ mọ́ wa ó wà very very easy tẹ́ bá ti Google Oòduà Heritage Organization á pop up ẹ rí á gbé yín lọ sí website wa oho.org tí ẹ bá jẹ́ àwọn kan bí irú àwọn báyìí tá a mọ technology lò kọ̀mpútà lò phone number ti tèmi gangan is 51 +1 510 331 91 95 ẹ̀jẹ̀ àtúmúlẹ̀ kan sí. +1 510 331 91 95. tẹ́ bá pè mí máa connect yín mọ́ àwọn tí ó máa handle application yìí ẹ ṣe gan. tó bá dẹ̀ jẹ́ pé text message náà lè lè send. ẹ lè send text message. rẹ lómi lè pè yín kọ́ bọ́ sí bóyá ẹ̀sìn bẹ́ẹ̀ abẹ́rẹ́ lè gbé. ẹ fi voice sílẹ̀ máa pè yín padà. all right. ọkẹ send text message sí mi. òun náà ni ẹ ti gbọ́ lẹ́nu ààrẹ ẹgbẹ́ Oòduà Heritage Organization tá a fi kalẹ̀ sí California ní USA. Ìkòyí ẹ̀ṣọ́ rèé máa dìlẹ̀ lógun kan bó lójú ogun máa bèèrè wọ́ òun rà lọ́jà téèkútéèkú làwa máa rà dá tọmọtọmọ la fẹ́bìnrin ilé bàbá tó bí lọ. tìdítìdí làwọn fẹ́ obìnrin ilé bàbá tó bí lọ. àti ti fámìlì ni. títí dìgbà mi ti ẹnu bàbá ẹlòmí ìjàngbọ̀n pàdé lórí ètò kò ní bàjẹ́ fún yín kò ní bàjẹ́ fún mi náà. Bye for now. Watch Tekuteku TV. Thank you. Oòduà Heritage Organization, Oakland, San Francisco, OHO 2018, Yoruba Cultural Banquet and Award Ceremony. The event comes up this Saturday, the 8th of December 2018 at Doherty Station Community Center, San Ramon, California, USA from 5 p.m. to 12 a.m. OHO mission is the promotion and encouragement of Yoruba tradition, cultural heritage, education of the public on Yoruba culture and its benefits. Announcer, Engineer Yemi Martins, OHO President. Host, Oòduà Heritage Organization. Co-sponsor and master of ceremony, Shina Ayo Oyinola. Come,
Let's promote Yoruba culture together. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ẹ jẹ́ a jọ ṣe o.